Ah, Emma, my queen is a Emma Woli, my queen. Michael, you! Michael! Ah, hey, your dog. What do you want, sir? Michael! Ah! O ka ma ka mi lo mu ni. Ma binu sa mi ka ri lo sa. Se o ti gba pe o ma tele mi lo ka Bible le ni. Ma binu sa. Ni so pa won lo se mu ra bayi. Si bu yi fe tele mi lo le. Nbo lo fi su ta lai si. E ma binu sa, te lo ti mo pe fun ni sa, on lo fọkọ binu sa. Eh, fọkọ ni. On lo fọkọ. Kọpu me lo lo fọ. E ma binu sa. Nbo ni ke, je gbe gbe gbe, ki lo wa se su ta lai lodo kan si. Mo ni ko ba mi ran so bi kerubu bi te ni. Okay. Nigba to ma ba mi ran ton to ma gba lo ti ma gba. Jala mi alu ba mi ran sa. Jala what? Jala bi ani. Jala what? Jala bi alu ba mi ran. Se were ni tedo to gbe se fun ni. Ah, daddy ale ni a ma se pe sa. Oh, sorry mo ti se pe. Oro Olorun ni mo pe. Ah, abogun mi, ah sorry. Ah, se e yo fe so ku ni. Daddy e ma se pe sa. Oh God. Mo de fe se pe o. Ah, o de ma rin lo ni. Mo po ni su se wo gbo nipa o ti re si mi fashion empire ya. Oh, sa. O ti gbo ti pa. Sa ki lo se leni sa. Oh, okay. Mo bi lo sunu yewu yen. Wa ri awon aga shock mi kan to wa oke to ma fi ti enbe. Iwo lo mu ga shock yen. Ah. Oh, Mr. Taiwo, Oluwa ti re si mi. CEO ti re si mi Fashion Empire. Ibaje oni de bae. Aye oni soru e. O ni pin ikin. A ti ri edunu, a o wa ni ri esokun. Wo ejiri ara isokun wini wini loju orogun. Wo be kisi be kese so lo ale ti sado ni gba so. Bo o, o ti so dun loni. Ninu ayo ninu miremire ni iwoye amodun ninu olala ma ti ba e ninu igbega ninu nla o to ba wa ni pe o ojojo ni se kini o ko ni sowo ko ma le na kokoko lara ta ma ma le a ma ma ri e ba o ta lo wa ni kinki e jare gbogbo gbe diamond nation awon lo ni kinki e pe happy birthday to you Oluwa ti re si mi Fashion Empire long life and prosperity o ma gbagbe pe aso mi yen mi ti ri gba owo mi ti mo ti bere owo bi ti mo de mo ri pe ojo